ní fún Olúwa lókè ọ̀run, Jésù Olúwa wa. Ọlọ́run bàbá máa tẹ máa fọpẹ́ máa fẹ̀yìn fún orúkọ mọ́ rẹ̀ gbòòrò fẹ́rẹ̀ lórí wa fún dídá sódà wá sí ọjọ́ òní. Olúwa gbọpẹ́ wa. Ìjọ Ọlọ́run ìyára fẹ́ lọ sínú ọ̀rọ̀ rẹ̀. Fẹ́ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ yòókù kúkúrú. Olúwa wa darapọ̀ mọ́ wa. Olúwa darapọ̀ mọ́ bá wa ṣe ní gbogbo tẹ̀yẹtẹ̀yẹ. A ó máa yàn, a ó máa dọ́gba. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ohun tí a fi bára wa sọ̀rọ̀ ní wákàtí náà ni bí ara rẹ wò kí o lè mọ̀ irú ènìyàn tí ìwọ jẹ́, irú èèyàn tí ìwọ ń ṣe, tàbí irú èèyàn tí ìwọ jẹ́, irú èèyàn tí ìwọ ń ṣe. Yẹ ara rẹ wò kí o lè mọ̀ irú èèyàn tí ìwọ ń ṣe. Èyí tá a rí nínú ìwé Róòmù orí kìíní ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Ó ní àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún ìyè rírà láti máa ṣe ojú kò tọ́. Ọlọ́run tí ọ̀rọ̀ yẹn sọ. Yẹ ara rẹ wò kó lè mọ irú èèyàn tí wọ́n ń ṣe. Ó ní àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún ìyè rírà láti máa ṣe ojú kò tọ́. Praise the Lord. Ẹ wo bẹ̀ yẹn. Kó yẹ ara rẹ wò kó lè mọ irú èèyàn tí wọ́n ń ṣe. Now, irú èèyàn wo ni wọ́n ṣe? Tí a ti ra ní iye, Ọlọ́run ti ra ní iye ni, àbí Ọlọ́run ò tí ì ra ní iye tó bá lè mọ irú èèyàn tó jẹ́. Irú ìwà wo ló ń wò wọ́n, irú ìwà wo ló ń wù, ká bá lè fi mọ wíwò fúnra rẹ̀, bá lè mọ irú èèyàn tó jẹ́ àbí irú èèyàn wo ló ń ṣe. Irú èèyàn wo ló jẹ́? Mo fẹ́ kó já wò nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yìí ní ẹsẹ̀ tabaka nínú ìwé Róòmù orí kìíní ẹsẹ̀ 30 ó dín ẹyọ kan sísàlẹ̀. Ó ní kó lè, mo fẹ́ kó gbé ara rẹ wò ní kó lè mọ irú èèyàn tó jẹ́ nínú àwọn ohun tó ọ̀rọ̀ Ọlọ́run bá sọ bí. Ó ní wọ́n kún fún àìṣòdodo, gbogbo. Ìkan nìyẹn agbèrè, ìkà, ojúkòkòrò, àrankàn. Wọ́n kún fún ìlara, ìpànìyàn, ìjà, ìtànjẹ, ìwà búburú, a fi ọ̀rọ̀ kẹlẹ́ bani jẹ́, a sọ̀rọ̀ ẹni lẹ́yìn, akórìíra Ọlọ́run, aláfojúdi, agbéraga, ahalẹ̀, aláròṣe, ohun búburú, aṣàìgbọràn sí òbí, aláìníyè nínú, ọ̀dàlẹ̀, aláìnífẹ̀ẹ́, agídí, aláìláàánú. Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tó bá ń ṣe irú nǹkan wọ̀nyí ó yẹ sí ikú, wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí ń ṣe wọ́n. Praise God. Ẹ rí nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run, nínú àwọn takàsílẹ̀ náà ọ̀rọ̀ Ọlọ́run, èwo ni ó jẹ́ tirẹ̀ nínú ẹ̀ tó bá yẹ ara rẹ̀ wò dáadáa, tó jókòó, tó rò láti bá nínú àwọn tọ̀rọ̀ Ọlọ́run sọ, èwo ni mò ń ṣe nínú ẹ̀? Èwo ni mò ń ṣe nínú àwọn tí a ṣe? Ìgbà yẹn ló máa fi mọ̀ pé a ti ra ẹni iye, Ọlọ́run ti ra ẹni iye nìyẹn, àbí Ọlọ́run ra ẹni iye. Tó o bá ṣe kankan náà lo gbogbo ohun tí Ọlọ́run kà sílẹ̀ yìí, a jẹ́ pé o bọ́ nínú ewu. A jẹ́ pé o sí ní àwọn ẹni tí Ọlọ́run ra ní iye. Ó ní ìjẹ́ àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún ìyè rírà láti ṣe kò tọ́. Kí dédé ǹjẹ́ ìrò Ọlọ́run tẹ wà nínú ẹ̀? Ǹjẹ́ ìbẹ̀rù Ọlọ́run wà nínú rẹ̀? Ìwọ tó ń gbọ́ mi, ǹjẹ́ ìbẹ̀rù Ọlọ́run wà nínú ẹ̀? Ǹjẹ́ o ní ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn? Ǹjẹ́ o máa ń ro ìwà ẹ̀? O máa ń wo ìwà ẹ̀? Ǹjẹ́ o máa ń rò kó tó ṣe é? Ní ìjẹ́bú àbí yóò wo ara ẹ̀ kó jẹ́ oyè ara rẹ̀ kó wo bó tẹ̀ sí ń ṣe? Ǹjẹ́ bó tiẹ̀ ti ń ṣe, ǹjẹ́ ìwọ ó múnú wo fún ara rẹ̀ dùn? Ǹjẹ́ wọn orúkọ wo ni wọ́n pè ẹ́ ní àdúgbò, owó èèyàn wo ni wọ́n pè ẹ́? Ǹjẹ́ ìwà ẹ bá ìwà èèyàn gidi mu? Jùlọ ẹni tí ó bá ní ìrọ̀ Ọlọ́run àárà ní iye gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Ẹni tá a bá sì ti rá níyè ó dẹni pàtì níwájú Ọlọ́run nìyẹn.
Ọlọ́run ò ní pa wá tì o, a ní di ẹni pati lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé gbogbo ẹnikẹ́ni tó ẹ bá ti rí tó ń hùwà àìsí ìwà tí ó bá ìfẹ́ Ọlọ́run mu, ẹ mọ̀ pé Ọlọ́run ti ra oníyẹn ní iye nìyẹn. Ẹni tí Ọlọ́run bá ti rárí yé kò ní mọ tó ṣe mọ́, tó lákàn máa ṣe nǹkan lòdì ní yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, a máa ṣe ohun tí iná Ọlọ́run òdì sí. Nítorí náà mo rọ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa rò ó, ẹ jẹ́ ká máa yẹ ara wò, ká máa wò ó dáadáa pé kí ni mo tẹ̀ ṣe gan, àbí kí ni mò ń sọ lẹ́nu, ṣọ́rọ̀ gidi ni mò ń sọ ni, ṣọ́rọ̀ tí èèyàn gbọ́ tó mú ní dùn ni, ṣé ìwà tí mo wù jẹ́ kí wọ́n sọ lẹ́yìn mi, torí pé mo máa sábà sọ àwọn ọ̀rọ̀ pé kò sí bí èèyàn ṣe gbọ́n tó láyé tó bá ń lọ níwájú kó máa rẹ́yìn ara ẹ̀ láì ní kó bọjú ẹ̀yìn kó rẹ́yìn ara ẹ̀, ìlọ́kù kò pọ́ sí gbó àwọn nǹkan ni ó máa ṣẹ̀ṣẹ̀ náà máa bójú wò ó pé yes ìlàgbọ́jà wà ní òrì ara ilé tó ń lọ, òrì ara ilé torí ìwà rẹ̀ náà fi pè ní òrì ara ilé, ìwà ní jẹ́ bẹ́ẹ̀ o, ìwà tí ń wù. Nínú àwọn tá a kà sílẹ̀ yìí, èwo ni òun ṣe nínú ẹ̀ tó bá lè mọ̀ bóyá àti ra ẹni yè. Wọ́n kún fún àìṣòdodo ṣẹlẹ̀ àìṣòdodo èèyàn náà, àgbèrè ṣẹlẹ̀ àgbèrè èèyàn náà, ṣé ẹ̀ka nígbà pé èrò burúkú lòun jírò ń tiẹ̀ ẹ̀ka ó ní ojú kòkòrò, ṣé olójú kòkòrò ní ẹ nìkan ẹ̀ ò tẹ́ ẹ lọ́rùn. Àìṣòdodo gbogbo, ṣé aláìṣòdodo ni ẹ́, ẹni tó jẹ́ pé àrán kan ìmọ̀ àti ìsàrán kan ni pé tara ẹnìkan ní máa ń rò òrò tọmọnì kejì rẹ̀, wọ́n kún fún ìlara, tó bá rí ọmọ iná máa bí tó bá ti rí ọmọ ẹnì kejì ẹ̀ tí ń ṣe rere, tó rárá ilé ẹ̀ òun ló lọ yẹn. Ìpànìyàn ìyẹn ló tẹ̀ kún ayé kò sí, ìpànìyàn yẹn ló kún ayé sí lọ́tún lóṣù lẹ́ máa gbọ́ pé wọ́n ti mú àwọn olè kan bí báyìí, àbí wọ́n mú àwọn apanijayé kan bí báyìí, gbọ́dọ̀ à ń bá lọ bá Ọlọ́run. Ìjà àwọn kan wà tó jẹ́ pé àwọn máa jà, àwọn máa dájà lẹ̀ ní gbogbo ìgbà, àwọn máa dájà lẹ̀, ìtọ́jà a máa tan ọmọ nìkejì wọn jẹ. Ìwà búburú wọn rí ìwà rẹ lọ́wọ́ èèyàn, wọn rí ìwà rẹ lọ́wọ́ ẹ̀, wà á tẹ̀ yẹra ìwà olúwa wo ló tẹ̀ ń wù mọ́ jẹ́ ìwà tó ìjọ bójú mu, àfi ọ̀rọ̀ kẹlẹ́ bá ní jẹ́, ọba sọ̀rọ̀ ẹni lẹ́yìn ara ilé ọtí bá oṣù báyìí, bàbá rẹ̀ tó bá yọ lọ́kàn wà á sọ̀rọ̀ mí lóbi ẹ̀ tó bá dé, àfọ̀rọ̀ kẹlẹ́ bá ní jẹ́, àsọ̀rọ̀ ẹni lẹ́yìn, akóró ra Ọlọ́run, alábòjúdi, kí náà bá ṣe fún mi gan, kí náà fẹ́ ṣe fún mi, kí náà lè ṣe fún mi. A máa gbéraga, èwo ló ń ṣe nínú àwọn ohun tá a kà sílẹ̀ yìí, a máa halẹ̀, ìṣẹ́ni máa mú mi, kí lè nìkan máa ṣe kí ló fẹ́ ṣe. Aláròṣe ohun búburú yẹn ló tẹ̀ burú jẹ́ kó máa ro bí lọ́kàn rẹ̀ sọmọ nìkejì rẹ̀. Àṣà ìgbọ́ràn tí òbí àwọn ọmọ kan wá sì ti jẹ́ pé kò tẹ̀ sí ohun tó bá ti sọ ní abẹ́gẹ́, kò sí ìjókòó àtàrí òbí wo, wọn mọ̀ bóyá ara nìkan náà gbàyà dì mọ́, wọn mọ̀ bóyá nìkan ló bí wọn, wọ́n ti rò pé àwọn ló sọra wọn bíra wọn tó sọra wọn dàgbà. Wọ́n lè sọ pé àwọn àgbà sọ pé akẹ̀ǹgbè tó so lọ́wọ́ pé tó kó bọ̀ alẹ́ ìgbè kan ló ti wù kó tó wá so. Èwo ló jẹ́tẹ̀ nínú gbogbo ìta sọ yìí, aláìníyè nínú ìyẹn ló tẹ̀ burúkú tó bá lẹ́yìn òníyè nínú, ìyẹn ni tí àṣẹ ló máa ń ṣe ní gbogbo ìgbà, àṣẹ ló máa ń ṣe àṣẹ aláìníyè nínú, iyè rẹ ti fọ́ àníyè ẹni tí iyè rẹ ti fọ́, ẹni tí ò mọ ti ń ṣe, ìyẹn ló burú. Ìyẹn ara ìwé wo ló ń ṣe nínú gbogbo tákàkalẹ̀ wọ̀nyí. Ọ̀dàlẹ̀ ilé olùsí kan rírí, ọ̀dàlẹ̀ aláìnífẹ̀ẹ́, ìfẹ́ràn ọmọnìkejì rẹ̀, tí ẹnìkan ló máa rò, tí ẹnìkan ló máa dá gbígbá ara rẹ̀. Agídí aláìláàrún, èwo ló jẹ́ tiẹ̀ nínú gbogbo táwọn wí, nínú gbogbo ọ̀rọ̀ lọ́hùn wọn.
ṣé ìkà ènìyàn ni ẹ́ ní àbá alágbèrè ènìyàn àbá olójú kòkòrò ènìyàn ni ẹ́ àbá alárànkọ ènìyàn àbá onílára ènìyàn ni ẹ́. Ṣé paripari ní àwọn kan ti sọ̀rọ̀ ọdẹ alápàtà apànìyàn sí alápàtà ènìyàn tí ìṣe alápàtà ìrọ̀mọ́ alápàtà ènìyàn ṣé ìwọ ní tiẹ̀ nínú ẹ̀ ṣé ìwọ ìjà ní tiẹ̀ ètò oníjẹ́sí onígàgídígà gan ni ẹ́. Àwọn kan máa tọ ọmọ ní kejì rẹ̀ jẹ́ máa ṣe gbá máa ṣàwò iná ọ̀dọ́ ni tá máa fẹ́ ní gbá máa fẹ́ láwo irọ́ ni o ò lè ṣe é kàn máa tàn ni o. Ìwà búburú àti ọ̀rọ̀ kẹ́lẹ́ bani jẹ́ ẹjọ́ mú rọ̀ wá ẹjá kìí sára jáde ara wa wò ní gbogbo ohun tá a bá ń ṣe nínú gbogbo ìgbà tá a bá ń wò ẹjá máa yẹra wa wò ẹjọ́ bá ìlànà Ọlọ́run mu tí ìwà ẹ bá ti jẹ́ kan nínú tí ìwà ẹ bá mú kan nínú gbogbo tó tá a kà sílẹ̀ yìí tó bá yẹ kó òun ṣe kan nínú gbogbo tá a kà sílẹ̀ yìí kò mọ̀ pé Ọlọ́run ti ra oníyé nìyẹn o ẹni tó lọ́n bá ti ra níyé o parí fún nìyẹn a máa ṣìwà wù ẹni tó lọ́n bá ti ra níyé a máa ti kí ni o a máa ṣe ìwà wù. Ọ̀dọ̀ ni dáa kéèyàn máa ṣìwà wù nítorí pé a ń sọ kò sẹ́ni mọ ìgbà tá àkókò tí ìpè ó dún kò sẹ́ni mọ ìgbà tá àkókò tí ìpè ó dún o nítorí náà ẹja máa ṣọ́ra o ẹja máa ṣọ́ra ẹ má jẹ́ kó lóun ra wa níyé o ẹja máa rìn lọ́rọ̀ Ọlọ́run ká máa gbọ́rọ̀ Ọlọ́run ká máa jẹ́ kọ́rọ̀ Ọlọ́run kó máa tọ́ wa ká lè máa rìn náà nítorí pé mo sọ téèyàn bá rìn lọ́rọ̀ Ọlọ́run kò ní mọ ohun tó tó láti ṣe o olùwàkànra oníyẹ níyè níyè ara níyè pàpàtà ara níyè ẹni tó lọ́n bá ti rárí ọlọ́run tó lọ́n bá ti rárí yé kẹmọ̀ báyé oníyàn ti bàjẹ́ ọlọ́run jàre má ra wa níyè o gbogbo ọ̀nà ọlọ́run jàre má ra wa níyè má ṣe ra wa níyè ọlọ́run ká lè máa rìn lọ́nà rẹ ká lè máa ṣe ìpè tirẹ̀ nígbà gbogbo ọlọ́run wa nítorí òun náà ló sọ fún wa nínú ìwé Jóṣúà orí kìíní ẹsẹ̀ kẹjọ ẹ̀ ló kọ báyìí pé ó ní ìwé òfin yóò gbọ́dọ̀ kúrò lẹ́nu wa ní kí máa ṣẹ̀ṣẹ̀ ronú rẹ̀ lọ́sàn àti lóru ó bá lè máa tọ́ wa ó bá lè máa kọ́ wa ní ohun tá a ṣe ní kó bá bàa di pé Ọlọ́run rẹ wa ní iyì. Ẹ má ṣe jẹ́ ká Ọlọ́run ra wa níyì o. Wọ́n gbà ní àdúrà fún ọ wípé kó lọ àkójọ nínú àrùn rẹ̀ kó fàánú gbé wa ró ká má bàa dẹni ìtanu. Gbogbo ẹnikẹ́ni Ọlọ́run bá ti rá ní kó oníyàn ti dẹni ìtanu níwájú Ọlọ́run nìyẹn Ọlọ́run ní lójú tí wá o. Ọlọ́run ní jáde níta níwájú rẹ̀ ó ti Jésù Olúwa wa.